Egbon Adugbo shot the streets, wahala don't enter streets. Alabara go street, top day everybody get japa. Even when the boys they japa. Kilo deo, Nana boy again. Wahala no dey come. Shot the shoes is small oh. Egbon Adugbo warugo wahala boy. Kilo deo, you two dey fight. Ọmọdé bẹ̀rù, àgbà bẹ̀rù. Tó bá sùn mọ́ just say ah. Oh, Egbon Adugbo today. I never go this boy. I wanna be this way, power. Egbon Adugbo, wahala. Shadow shoes you. Shadow shoes is small. Egbon Adugbo warugo wahala boy. Kilo deo, you two dey fight. Ọmọdé bẹ̀rù, àgbà bẹ̀rù. Àlàyé kí ló ṣẹlẹ̀? Egbon Adugbo ti wá bá bẹ́ẹ̀sì jẹun. Wọ́n ti bọ́ gbogbo bẹ́ẹ̀sì. Bẹ́ẹ̀sì wo ni ẹ? Bẹ́ẹ̀sì kan náà ṣe ní bẹ́ẹ̀sì méjì ni. Ọgbọ́n lè àwọn àṣẹ́sọ̀ ọgbọ́n wọn ti gbọ́ alábẹ́gbọ́dì wà lọ́sítà ń sìn. Mo kàn ní kí wọ́n fẹ́ ní information ní ìtàfàrà léwu. Àṣẹ́sọ̀ nǹkan. Wọ́n ti kó ọgbọ́n lọ sọ́sítù. Ọmọ ló tó kú náà nǹkan. Everybody. Kò sí wàhálà rà mí. Kò sí wàhálà. Àṣà ẹ̀mí mi ò gbé lè mọ́ o. Ẹ wo bí ìlú ṣe rí. Àìsàn ti yí o. Ẹ ṣe rí o ti lọ báàgì. O ti lọ báàgì. Ẹ̀kan náà mo lọ bá lọ́yọ̀ nílé. Mo lọ bá lọ́yọ̀ nílé. Ń sin ojú wo náà. Ó bá wọn ṣẹ́sà wọn ti ṣe fún wọn léṣe. Kí la fẹ́ ṣe bàbí? Ẹ̀jọ̀ ó bẹ́ẹ̀ kí ilé nígbà tí ó òkè o. Wọ́n padà sí ìlú òkè ń tèmi o. Èmi pa bàbá. Ẹ wo gbogbo àdúgbò, ẹ wo ògbó, ẹ wo everything. Gbogbo àwọn ìgbà àdúgbò wọn ti wá síta. Wọ́n ti bá àdúgbò jẹ́ bàmí. Kí ló ń ṣẹlẹ̀? Mo fẹ́ padà sí ìlú mi ẹjọ́ torí Ọlọ́run ẹ ṣàánú mi ẹjọ́. Mo padà o. Mo padà sí ìlú òkè o. Ẹtù àlọ́ sílẹ̀ ẹni pé ìlọ olólèyìn. Àwọn àgbẹ̀ máa padà máa lọ gbà àwọn ẹtù àlọ́ kó tó tẹ́lẹ̀ yìí. Ẹni ká máa lọ bá àwọn ti ṣẹlẹ̀ ìbá mi. Sáwọn àdúgbò rẹ̀ jápa sí ìjọba Egbon Adugbo lẹ́wọ̀ yìí. Mo fẹ́ jápa. Mo fẹ́ jápa. Ọjọ́ tí ń jọjọ́ orí mi lọ bàbá wa ṣe sọ́jọ́ ogun wọn wà lọ́sítù. Orí bàmí tuwálé máa ṣe àtúwálé adéfò. Láyọ̀. Ìgòlẹ̀ rí o. Ìgòlẹ̀ rí o. Ẹ ti rí ada, ẹ ti rí bọ́ o. Ẹ ti ṣéké o. Orí pẹ̀ṣì. Èmi lẹ̀gbọ́n àdúgbò wa bá ń lé tó wá fọ́gò. Ẹ̀gbọ́n àdúgbò lọ bẹ́ẹ̀sì mi. Ó ṣàwọn àṣẹ́tọ̀. Wọ́n lọ sí hospital. Ó wà lọ hospital ń sìn mo ti rán yẹn lọ́wọ́. Ẹ̀gbọ́n àdúgbò nílùú yìí ikú lẹ́nu kan ni pípàkútẹ́ ni àjọ wà lẹ́nu ẹ̀ bóyá wọn lòlùlù bóyá mi lòlùlù àjọ wà lẹ́nu ẹ̀ èèyàn ọmọ let's go. Bàmí ó pọ̀ lè kórìí wọn lè gbé. Sẹ́wọ̀n ló ń pèsè. Àfà mi ò mójú yẹn o. Mo wà pẹ̀lú àwọn ìbádùgbò tẹ̀yàn ṣẹ̀. Ìkọ̀ láìkí ìpàrọ̀ àwọn ìbádùgbò yẹn bí gbọ́ bó ṣe ń lò. Mo pàrọ̀ tó bá yín ṣe yẹn mi ìfi bẹ́ẹ̀ gbà tẹ́ mo kọ̀ pé kò wá lẹ̀ mọ́ nínú kóyìn jẹ nígbà mi kọ̀ pé kò súnmọ́ yẹn dà mí mọ́ mọ́tọ́ bá. Ọ̀nà káyé jẹ. Ọ̀nà fẹ́ darapọ̀ mọ́ kólé pólì. Ṣé wọ́n lọ rán wa bí? Wọ́n mi wá bá mi. O fẹ́ gbà bọ̀dé fíìmù. Lákọ̀ọ́lẹ̀ mi wá o, lákọ̀ọ́mọ wá o. Gbàbọ̀dé fún yín bá mi gbogbo àtọ́pọ̀lọpọ̀ ayé wù yẹn mi láìkẹ́. O láìkẹ́. Ẹ sì fẹ́ wà pẹ̀lú mi. Kájọ máa gẹ̀rẹ̀, kájọ máa jọ ṣepò, kájọ máa jáde. O sọpọ́ọ̀tì ìjọba mi. O di tán gbá yẹn. O ti wọlé, o bá lọ́la pàdé mi lábẹ́ tẹ̀. Yẹ ẹ̀ ń sìn, ó yà náà. Ó yà náà. Ọ̀dà lè kẹ́yìn ẹ̀jẹ̀wà tó wà nílé. Ẹ̀wà o àti kóòdù ẹ̀wà tí mo kàn máa lè. Láti fẹ̀gbọ́n ṣiṣẹ́ ẹ̀yìn oníjẹ̀kú. Ó fún mo gbé. Ọ̀rẹ́ àfàlẹ́ kan gbá bọ̀. Òfin mi lẹ́jà rẹ̀, òfin mi lè wọ́n gbé wà nílé. Kí ló ṣe? Kálukú lè.
mo ti jògbé kú. Owó ewu kẹ̀, báwo lè ṣe? Mo gbé wá sí ilé ni mo jẹ. Mo ti sọ fún ẹ, o mọ̀ sí jẹ́kú jẹ. Mo sọ ẹ di gánú sí. Sọ fún ẹ pé ó ní ọ̀kadà kó bẹ́ẹ̀ lọ́kọ̀, máa gánú kó láti rí. Ẹ ti bẹ́ẹ̀ nìyẹn o. Wàhálà dé o, kí ló dé o? Ọmọdé bẹ̀rù, gbàgbà bẹ̀rù. Person no fit rest again. Ṣadé Suzy, bàbá mi o, Adébábò. Egbon Adugbo Ṣadé Suzy, wàhálà don enter street, alágbára gbogbo street. Yẹlé ìbẹ̀ máa wá ìwà ìgbà. Kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ wa fi àlàyé kọ́ ni. ọmọ àníkó má tí wọ́n ń fọ́ ni aláyé tiwa ló máa jẹ́ number 1 tó máa jẹ lórí ọ̀dọ̀ ọlọ́run lè gbé gẹ̀ẹ́sì. Wọ́n ṣe àwọn ìṣẹ̀lẹ̀ àdúgbò wọ́n bẹ́ẹ̀ ni. Àwọn olóye yẹn balẹ̀ kéré balẹ̀ máa wọ́n jọ òun kékeré balẹ̀. aláyé tàwa ló máa jẹ́ tí wọ́n ń fọ́ ni gbogbo tó ń sọ yóò kọ̀ sọ tiwọn ni àyèwò àdà. Àwọn ẹ̀ sọ tí wọ́n ní sọ. ìrọ̀lẹ́ fa ẹ̀kọ́ fẹ́ dà lóru ẹ̀kọ́ ẹ̀yìn jàgídíjàgan ẹ̀kọ́ ń dà lóru Kúnlé poli ló máa jẹ olórí ọ̀dọ́ àti. bíìgì ojú ìjà máa bàjẹ́ kọ́ bọ́tà bá mi o bíìgì. ojú ẹ̀ máa bó bọ́tà kó bá mi sọ náà ó lè bọ́tà kó bá mi sọ bọ́tà kó bá mi sọ náà. owó ènìyàn àti mọ̀wú yìí o ibi tó fẹ́ lọ yẹn ò lè bá kankan bọ̀ ọ́bẹ̀ wàhálà àwọn tó ju ẹ̀ lọ ọ̀ṣẹ̀ wàhálà ìtàbá mú ẹ̀ jọ àwọn amú ẹ̀ lẹ̀. ọ̀dàlẹ̀ ní ẹnu máa nà mà àbí ọmọ báyé lé ẹkú òǹbẹ̀sì ẹ náà nìyẹn ọmọ báyé lé ẹkú òǹbẹ̀sì wa náà nìyẹn okú òǹbẹ̀sì ọmọ àdúgbò ẹ aláyé ńlá aláyé ìtawà wọ́n kú òǹbẹ̀ lọ sí tàwọn máa ṣe kò sọ̀rọ̀ ńbẹ̀ ṣòtúgbọ́n máa mú ẹ pélé pólì tó mú ẹ sọ́dọ̀ yẹn ọmọ àwọn ló máa dojú ẹ fún ààrẹ o kò mọ owó ẹ yìí. ṣé wà sẹ́yìn wù yẹn sódà ìní wá ṣàlámí fẹ̀yìn èyí lọ gbẹ̀yìn lọ bẹ̀rẹ̀ jẹ́ lọ. ọmọ wọn kò sọ̀rọ̀ ní ọ̀rọ̀ tó sọ yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀ kò sọ̀rọ̀ ní ọ̀rọ̀ tó sọ yẹn. ókè náà. àwọn tó wà lọ sí kan kí ni ká fi yẹn ṣe mo lè tẹ̀lé àwọn 100 lọ tó ń pé kí ni mo mọ̀ pé tẹni tó dé la rí àwọn tẹni tó bọ̀ ibẹ̀. má wọ́ọ̀rì. ó ní bàbá ṣe kí tó máa rí ta léèdì fún mi lè fẹ́ kó kàn. ẹ̀gbọ́n àdúgbò tó bá mú ẹ kẹ́gbọ́n àdúgbò bá mú ẹ ò ní jẹ méjì kẹ́gbọ́n àdúgbò bá gbẹ ẹ mú ò ní jẹ méjì ọlọ́run kò sí wàhálà. Ẹ̀gbọ́n Adugbo wàhálà dé o kí ló dé o ọmọdé bẹ̀rù gbàgbà bẹ̀rù. Ẹ̀gbọ́n Adugbo Ẹ̀gbọ́n Adugbo. Kò ní dọ̀la Kúnlé bọ́ọ̀lì lẹ́yìn ni kò ní dọ̀la Kúnlé bọ́ọ̀lì lẹ́yìn ni kò ní dọ̀la. Ẹ dúró ẹ wo bí Lizzy padà síbi ẹ farabalẹ̀ wá Kúnlé bọ́ọ̀lì Ẹ̀gbọ́n Adugbo Kúnlé bọ́ọ̀lì wọ́n tẹ̀lé sí bí. Ṣadé Suzy bàbá mi o, Adébábò. Ẹ̀gbọ́n Adugbo Ṣadé Suzy wàhálà don enter street, alágbára gbogbo street, tó bá dé everybody get japa, even when the boys dey japa. Kí ló dé o, Nana boy again. Wàhálà no dey time. Ṣadé Suzy small o. Ẹ̀gbọ́n Adugbo arúgbó wàhálà bọ̀. Kí ló dé o, you two dey fight. Ọmọdé bẹ̀rù, àgbà bẹ̀rù, tó bá sùn mọ́ ẹjọ́ ṣe ṣòro. Ẹ̀gbọ́n Adugbo.